Good morning, beautiful people. Are we in the morning? Good afternoon already. Good afternoon. We're in the afternoon already. Imobuya. Instagram now. Good afternoon. I saw a beautiful write-up of a beautiful sister. It is a beautiful write-up, and I need to share it with you guys. I thought of from Instagram phone me. From Instagram phone me. Ibo lewa. O lè fi rán yàn kan, o lè fi rán yàn kan. Má jẹ́ kí wà nínú room mi. Ìwọ kẹ̀, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìwọ kẹ̀. Kó fún mo fún orí ẹ pé èmi tí mo ra sápamọ́ ẹ má kó mọ̀ pé mo wà nílé o. Èmi ra sápamọ́ sínú yàrá mi. Ìwọ kẹ̀. Mo gbé fún. Ẹni rí yóò di nílẹ̀ everybody. Ìjọ̀gbọ́n bá pọ̀. Ṣé o ti mú fẹ́ni tó mú fún? Àríkẹ́. Bóun náà ṣe ti àwa náà nìyẹn gbà yẹn. Mo ra fẹ́ ṣílẹ̀kùn ní o. Ó yá. A ló fẹ́ bá mú fóònù yẹn wá. Ẹni orí ọ̀rọ̀ dìde. Ọba ló ń ṣọkọ fún wọn. Èmi mo ya sá sínú rúùmù mi, mo ya tilẹ̀kùn lẹ́yìn. Ó sọ̀sọ̀ Sunday. A ti ṣe dá padà day 7 ọ̀la ní day 8. Ọ̀la ní day 8. Mo á tilẹ̀kùn mọ́ rí mo ránṣẹ́ fàájì mi lé ní Sunday. Bomi Mary, ẹ bá mi share show yìí. A beautiful sister wrote a write-up, and mo fẹ́ share write-up yẹn pẹ̀lú ìtàlùtù tàtúlélẹ̀ that always claim she doesn't bully. Ẹ sábọ̀dù rẹ̀. Ẹ̀rí ká sọ̀rọ̀ ń pẹ́. Kálẹ̀ tí Ọlọ́run jẹ́ pé mi ní bá wọn jókòó lébùdó. Nígbà tí ẹ sọ pé ṣó lè ṣe fraud sí ẹ̀sọ́. Ẹ̀rí ká sọ̀rọ̀ ń pẹ́. Kálẹ̀ ilẹ̀ ti gbìyànjú. Mo sọ pé tó ìbá mọ̀ bí tẹ́gbẹ́ wọn là. Nígbà tó jáde sí ẹ̀sọ́ kò lè ṣe máa jáde ìjọba ní kí n bọ́lá ṣọ́ọ̀bù. Yes, I'm good. Affiché ni fún. Affiché. Ká jáde ìjọba. Títí ìtọ́jú owó nǹkan mìíràn nítorí ọ̀rọ̀ àlùdarí. Àwọn òṣìṣẹ́ sọ yín pé ta ni bàbá bébí ẹ̀ ṣe ń sọ fún dọ́kítà. Ẹ ti rí pé gbogbo wọn tó lọ àmọ́ àpọ̀ sọ̀rọ̀. Ta ni bí ìbò bímọ fún ọkọ ìṣe àti pọ̀ Rasaki. Ọ̀dọ́láyọ̀ mo ti ń play léyìn. Ẹ sábọ̀dù rí story sọmọ. Ta ni bàbá bébí? Ẹ ṣe bèrè lọ́wọ́ pé antenatal card ẹ̀ nǹkan. Ṣé sẹ́rọ́kẹ́ẹ̀tì ló ṣe nítorí pé mo fọ́ ọwọ́ ọmọ yẹn? Ẹ sábọ̀dù. Ṣé fọ́ọ̀mù tí ó sì lọ́wọ́? Ẹ yẹ sọ pé bàbá yìí àwa náà lẹ́tọ̀ọ́ láti sọ pé oyún ń ké lónìí. Ẹ sábọ̀dù. Torí àwọn bàbá bébí bẹ́ẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ lọ́wọ́ lọ ká sì pé ta ni bàbá bébí. À ń bẹ̀rẹ̀ lọ́wọ́ ṣóòrùn dé tó wà lábẹ́ pé ta ni bàbá bébí. Àfi tọ́lọ́ bá yanjú ìyá yìí. Tẹ́sábọ̀dù bá ṣì wà láyé. Social media yìí Yorùbá community ò lè nísinmi. Àwọn tí Ọlọ́run need láti fi ẹ̀mí wọn palẹ̀mọ́ fracasi. Ẹsábọ̀dù number 1. Ìyábọ̀ number 2. Lọ́kàsì number 3. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ o. Wọ́n pọ̀. Èmi ò rí bí téèyàn ti máa jí láàárọ̀ kùtù ayé ẹ̀ tádẹ̀ máa kojú bá yé aláyé. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi.
God bless my mother. Yeah. God bless my mother. Tí bá rántí ọ̀rọ̀ ilé ayé, tí bá wá rántí irú ìyá tí Ọlọ́run fún mi, mo máa dúpẹ́. Esabod tó bá ṣì wà láyé social media yóò lè nísinmi. Ta lélẹ̀? Ta ló ń bá sọ̀rọ̀ yìí? Ẹni ta ni sister mi sọ̀rọ̀ lé lórí? Mo ń bọ̀. Ta ni sister mi sọ̀rọ̀ lé lórí? Ní I disagree with your analysis. Ní kálukú ló máa ń wá. Ní kálukú ló ń wá. Ṣó yìí mi ní pẹ́ nídìí ẹ̀, mo kàn fẹ́ sáré ṣe ní pápápá. Okay. Mi ní pẹ́ nídìí ẹ̀ rárá. Mo kàn fẹ́ sáré ṣe ní pápápá. Bá a rántí ọ̀rọ̀ ilé ayé, dúkìá tí Ọlọ́run fún mi, mo máa dúpẹ́. Esabod. Sister mi sọ. Like it. Lọ́wọ́ yẹn sí kí àṣìyá abiyamọ ipe stop it, that is a danger zone, don't go there again. Gbogbo ayé ló mọ̀ pé anybody tó bá trespass anything lọ́dẹ̀ ní ká sọ yìí kò ní fi wọ̀nyí rárá. Ẹ máa kìlọ̀ fún ọmọ yín pé èmi ò fẹ́ kí wọ́n dé bẹ́ẹ̀ o, má dé bẹ́ẹ̀ Ọlọ́run mo fi bẹ́ẹ̀ o. Àdúrà lè ní ṣe fún wọn o. Má lọ sọ́dọ̀ ẹni tó máa gbé ẹ ṣépè o. Mama, you should say that to your daughter. You should say that to your daughter. Mo gbà. Ìyá ò lè sọ̀rọ̀ torí ìyá ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìyá gangan. Àwọn ìyá gangan àìmọye ọmọ ọlọ́mọ tí ìyá ti bà láyé jẹ́. Ìwà táwọn kékeré ń gbà, I can never forget that memory. Èmi náà ṣì bọ̀ wá analyse eléyìí, but eléyìí kọ́ lèmi gbé wá. Èyí tèmi gbé wá láàárọ̀ ní this your analysis get killed, madam. I disagree with you. Well done to ever. Okay. Ó ní tèmi gbé wá, èyí tí mo gbé wá. Ó ní right of sister mi kan tí mo rí, tí mo dẹ̀ gbé wá. Mo gbé right of sister mi kan wá. Mo gbé right of sister mi yẹn wá. And right up yẹn la máa. Mi mọ̀ pé sister mi gan wà lórí àgọ́. Wà lórí. Mo fẹ́ ka write up sister mi kan fún gbogbo yín. It was a sweet write up. The reason why I'm doing this show is because I could have called that person online, but I don't want to talk to her alone. I would like to yes, welcome on board, guys. So I met a sister that is very close to someone that is very close to me. So 2 weeks ago, I think she just texted me and she said she's in Abuja and she wanted to come to my office, and she came, and when I met her, damn, she's so beautiful. And I saw her write-up this morning, and I want to share the write-up with you guys. Then I can explain to you guys better. So, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti bí write-up yẹn. Maybe some of you will come across the write-up, but for some of you that will not come across the write-up. Though write-up yẹn ó ní leg kò go straight. To buy a straight write-up, I would have shared it on my page. But the write-up has to do with Iyabojo and all that. But anything that has to do with Iyabojo, you know, I will never share it on my platform. Because èmi ò tí rí ẹni tá bí nínú obìnrin ṣe.
ṣé mọ̀ pé kò sí ẹ̀dá láyé tó máa jí tó máa lóun fẹ́ lọ jà kò tí sí. So beautiful sister mi yẹn ó ní what is really wrong with actress Lizzy Anjorin by Adeola. Let me tell you a small story. Only one day while we were gisting in Lagos, my friend and colleague Ibrahim Adeduton Ibrahim Yinka Young Achievers mentioned that he knew Lizzy Anjorin very well. I asked him to tell me about her. He painted such a beautiful picture of a person. Of a person. Emma Gbo, she ain't bad. Àwọn èèyàn tí ń grow. Comment views in growing. Honestly, before then I had watched only I asked him to tell me about her. He painted such a beautiful picture of a person and character that I was surprised. Honestly, before then I had watched several of her videos online while I didn't want to judge. I wouldn't exactly encourage certain things either. But I noticed something about her. Most of Lizzy Anjorin's videos are reactions to what people must have thrown at her. God bless you. People all dirty, and she screams to the high heaven to wash it off. As that Yoruba song goes, when the goat turns back, it sends curses back to the sender. That is Lizzy for you. She doesn't take nonsense. She gives you 100% back and move and more. Only she's sharp-mouthed, she's dramatic, and guess what? She's crazily beautiful while doing it. Only fast forward to about 2 weeks ago, only Ibrahim called to say Lizzy now had a shop in Garaki, Abuja. He wanted me to meet her. He sent her number. I sent a message. She replied immediately. I mentioned Ibrahim's name, but he didn't ring a bell. Then she called her voice. Sweet, friendly, effortlessly warm. I sent her Ibrahim picture and boom, she screamed with excitement. She knew him by his trade name. I had a busy day consulting at our ministry, but I told her I would visit her that same day, no matter how late it got. And so I found myself at Dubai Mall Garki. Let me just say this. That place owes class. I walk around her store and my brain was shouting one word: elegance. This woman that people drag online, she's operating on a whole different level. Those people calling her names on the internet cannot even afford to window shop in that place. Her shop wasn't just neat. Oh, thank you. It was high-end and merchandise chai. Top quality text luxury. Tell me why someone who owns a business like that will go to Idumata to steal panda. Haba, let fear God small. I went with my friend Wale Adeyinka, a man who has seen the best shops across the world. That's true. That man is an international man, no doubt. That is true. The man she came with, yeah, is and the man had a wonderful, beautiful wife. That's true. Uncle, God bless you. Only then, our girls called her, Ma, some people came to see you. She told them to make a video so we could talk on phone. From that call alone, I felt like royalty. She held me, called me sweet names, and made my head swell. A few minutes later, she walked in, and believe me, photos don't do her justice. Hey. If you're okay, photos don't do her justice. So beautiful, so delicate, so beautiful, delicate, so sweet, so adorable. We hugged like old friends. The energy was electrifying, that's true. She asked if we had eaten, offered us some drinks, snacks, even though we were already full. From what our girls had offered before she came, that woman hospitality is next level. Thank you. Oremi, Auntie Diola. When it comes to business, I realized Lizzy
could sell ice to the Eskimos. If you see this woman in life, it is very, very, very important to be careful. Because you don't know who is who. And that is part of things that pave way for me. When I meet people, I meet family, I meet friends. Regardless of how Iyabo Ojo painted me, Iyabo Ojo ló máa ṣẹ̀sín tọmọtọmọ ẹ̀. No matter how no matter how you painted me, my good character has paved way for me. I may not be good to you blackmailers because I did not join you, giving you names of dignitaries to blackmail for money. Because I did not join you to pull down successful ones in the society. Because I did not bring you names of people that had worked so hard to become what they are today. Èèyàn kan ṣo tó lè bá Iyabo Ojo ṣọ̀rẹ́ ni wọ́n tó bá ready àti ta contact. Gbogbo àwọn èèyàn pàtàkì tó bá mọ̀ kó list wọn fún Iyabo Ojo unknowingly to you kó lọ máa dá ọ̀rọ̀ wọn lẹ̀. Iyabo Ojo ò ní bẹ́ẹ̀ jà. Esabod ò ní bẹ́ẹ̀ jà. Ẹ wo fídíò Ràkúnmí Onígbáná tá rí ní few days ago. Ẹ wo bọ́n ṣe deny Ràkúnmí publicly. Even the royalties don't want to have anything to do with them. Let me tell you a short story. Do you know that people that sponsor Ràkúnmí Onígbáná 2019, the man was destroyed mercilessly across social media while Ràkúnmí Onígbáná was busy calling on all the platforms platforms they were destroying their helpers. That is one thing Lizzy Anjorin will never join you guys to do. Timba monyo, ó ṣe mí lóore, ojú tèmi kọ́lẹ̀ tí máa bo ògo lẹ̀ Yorùbá jẹ́. Take it or you leave it. As you all can see, Iyabo Ojo, Ràkúnmí Onígbáná, Esabod, all of you are broke. You all guys broke because you failed to protect your helpers. People that helped you yesterday, you blocked them mercilessly. You destroyed their names. You destroyed their livelihood. You destroyed everything that has to do with them. You blocked their children mercilessly. I mean people that fed you. People that clothed you guys. People that pay house rent of you guys. How dare you touch my people? We are not on the same page and we can never be. I protect my contact. I protect my helpers. I protect my connections. I protect them with the last blood in my vein. You all should know that I didn't become a speaker to protect myself alone. I am here to protect a lot of people. Èwo tún ni wèrè London. Èwo tí wèrè London. Kí ló dé? She no be billionaire again. Èwo tún nìyẹn. Ẹ ti ẹ̀gbọ́n ká tó máa bá kéèsì yìí lọ. Kí lorúkọ ẹ̀? Obokirun. Ṣó mélòó ló wá jẹ tó ti wá kùkìdé orí bí ebolo. Ó wá ń fi fake account sọ pé one slim down. Oh, slim down pìtìpìtì ayé ló bá ẹ o. Ẹ̀yin lẹ gbé Kùránì wá ṣèpèdè. Èpèdè tẹ́ ṣe. Ìtòyí Ọlọ́run ọba. Wọ́n ṣe kọ̀dí imú náà. Yá sí mi kọ̀dí imú náà. Ẹ ti ṣe kọ̀dí imú náà dáhùn. Ẹ ti ṣe kọ̀dí imú náà dáhùn o. Bá ṣe ṣó ìtàn kí wá lọ sínú bathroom ní Sunday. Ẹ ti ṣe kọ̀dí múná dáràn báyìí. Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́ kí ló jẹ gbogbo ẹran orí Obokirun tán? Obokirun ìbàrùbá tẹ̀tẹ̀. Màmá kan lọ́rùn, ọrùn rẹ̀ ti tẹ́rín tán.
ìbàrùbá tẹ̀tẹ̀ abẹ́ẹ̀rí bí sí àṣàmẹ́gun náà ọlọ́run má jẹ́ àṣìyàn búlì ẹ ti ṣe Lizzy búlì báyìí ẹ ń jẹ́ máa ka sórí sísá mi ẹ̀rọ. ẹ má bínú happy Sunday wẹ̀yìn tèmi. ọ̀tọ̀ lẹ́ni tó pe kọ̀dí múná lé lórí ọ̀tọ̀ lẹ́ni tá à ń gbogbo ẹran orí òbòkèrún dẹ̀ gbẹ òbòkèrún ṣé bí Nàìjíríà náà ti pe àlùjọ ok orí TikTok lẹ ti kọ̀njọ́ àlùjọ̀nù ṣé àlùjọ̀nù yẹn mo dẹ̀ rí Ìyábọ̀ náà ti dàbí àǹgà yìbò ó ga ọ ẹ jẹ́ máa ka sweet message ṣẹ́rí message nǹkan tí mo yín kà fún yín when I saw that woman I don't know if she's the one that wrote all this she writes so well ṣẹ́rí gift ní gbogbo nǹkan láyé she writes so well only at this moment only and as we talked okay only when it comes to business I realized Lizzy could sell ice to the Eskimos. Call manager. Don't call me. Call manager or call daddy. Only when it comes to business, I realized Lizzy could sell ice to Eskimos. She was on fire, showing us products, explaining everything and still marketing her parcels of land in Lagos in between sales. Any memory. Ọ̀rẹ́ mi àǹtí Díọlá ẹ mà ní memory ẹ tún ṣe rántí pé mo polówó lẹ̀ fún a máa ṣe nǹkan Lizzy Ọlọ́run ọmọ ẹ kí business yẹ ojú mi bọ́lẹ̀. As we talked a lot of millions of naira kept dropping on her phone from customer placing orders. Ẹsàbọ̀dù Ìyábọ̀ irọ́ ni bẹ̀yẹn o lórí irọ́ ni o àgbà láti o Ẹsàbọ̀dù àtà nǹkankan o má dáhùn o jọ o orígbà yẹn náà tún máa bẹ̀rẹ̀ only at that moment I said to myself, Abba, people have been unfair to Lizzy Anjorin. The woman is hardworking, classy, confident, and obviously successful. All that online dragging, most of it comes from frustrated people who can't match her energy or achievement. I haven't met her main rival, but I heard she's also whatever started their fight must have been blown out of proportion because both Ìyábọ̀ do well you running here. Ìyábọ̀ do well Ìyábọ̀ ló wà lábẹ́ gist lover Ìyábọ̀ alákìsà Ìyábọ̀ do well rárá Ọlọ́run ní jaja gbáko Ìyábọ̀ ken only but my little advice to Lizzy Aunty Diola, I am sure you are watching this video. Let me listen to your advice. You are bigger than these people. Ignore them, Amy. Ignore who? Aunty Diola, you are a journalist. You are not an entrepreneur. Ìwọ kọ́kọ́ lọ gba owó báǹkì náà. Ìwọ kọ́kọ́ lọ gba owó báǹkì. Tó bá ti gba owó báǹkì, ìwọ kọ́kọ́ lọ gba bí 1 billion ní báǹkì kó gbé collateral lẹ̀. Ṣó pé tó bá máa gba 1 billion ní báǹkì wà ní collateral 2 billion. Collateral yẹn dẹ̀ gbọ́dọ̀ jẹ́ orúkọ ẹ̀. Tó bá máa gba collateral ní báǹkì. Tó bá máa gba collateral 1 billion ní báǹkì wà kọ́kọ́ ní o lè ní less than 3 to 4 billion. Collateral ti báǹkì máa gbà. Jẹ́ ká sọ pé má jà lọ billion, já lọ síbi million. Adéọlá ọ̀rẹ́ mi, Aunty Diola mi, Oroyo, Sisi Oroyo, fine girl. Kọ́kọ́ lọ sí báǹkì lọ gba 100 million. Ṣorí tó bá ti gba 100 million ní báǹkì, ìwọ fi bẹ̀rẹ̀ business. Tó bá ti wá fi bẹ̀rẹ̀ business, ìwọ jẹ́ kí Ìyábọ̀ Òjó kó handle ẹ lọ́ndà gist lover. Kẹ́sàbọ̀dù di Facebook mu. Ṣé o mẹni tó ń jẹ́ Kudirisky? Ìyẹn ló máa bẹ handle family ẹ àti business ẹ. Ṣé o mọ ọ̀pọ̀ o mọ àṣàmẹ́gun? O mọ àṣàmẹ́gun ọ̀pọ̀ o. Ṣorí business tó bá fẹ́ wá ṣe yẹn kó wá pray kó pàdé àwọn ejò tó ṣe jẹ́rìí.
until ṣe rí gbogbo yín tẹ́ máa sọ pé kí n ignore wọn gbogbo yín pátápátá kò sí kankan nínú yín tẹ́ ní kí n ignore tẹ́ ní mega business ẹ ní mega talent ẹ lè ní owó gan kódà ẹ lè lówó jù mí lọ bó ẹ ní business tó mi ìyẹn wà ẹ lè lówó jù mí lọ o bó ẹ ní business tó mi gbogbo yín pátápátá tẹ́ ní kí n dákẹ́. Number 1 mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn olùṣe ẹ̀dá kọ́ ló ń patronize mi. Number 2 mo fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo àwọn tó ń patronize mi ló ń support mi. Torí wípé ikú tó ń pojú gbẹ̀ mi òwe ńlá ló ń pa fún ni. Gbogbo nǹkan tí mo face lórí social media kò sí entrepreneur kan tí ò face ẹ̀. Kò tí sí entrepreneur kan tí kò face ẹ̀. Ó wá lè jẹ́ pé borí bá ṣe tó lórí ń fọ́ lórí. Tó bá jẹ́ pé o kì í ṣe public figure àárín ibi tí wọn náà ti ń ṣiṣẹ́ wàá máa experience continuity and during experience. Am I communicating? Ṣé mọ̀ wípé ó ràngì fún mi tó bá gbé patient dé hospital nígbà míì wà tí doctor bá sí lórí ìjókòó tí bọ́rọ̀ ṣe máa ń ṣe àwọn tó ní patient wọ́n lè ní kí nurse tí ò tí ì máa bẹ̀rẹ̀ gún wọ́n lè ní kó sáré ṣe operation fún patient bó ṣe mú wọn lára gbogbo àwọn nurses tó wà ní duty ló máa kó wọn sórí table pé no until we see doctor. There are some tí máa ń parọ́ kẹ́ máa já mi. For those of you that have been to hospital one way or the other, or you have followed people to hospital, there are some cases that are so intense that you would want doctor, that you would want nurses. Video tá a fi ń jẹ gbádùn orí yìí on flag nìyẹn o ẹni bọ́ yẹn flag. Happy Sunday ní tèmi. Happy Sunday ẹ̀yin tèmi. Ẹ máa bá àtẹ love and like. Ọ̀rẹ́ mi Aunty Deola Sisi Oroyo ṣó ti yé yín. Tẹ́ bá dé hospital kò sí bí case yẹn bó ṣe lè wà severe tó. They will tell you that the doctor needs to attend to you. That is entrepreneurship in Nigeria. Imagine you telling someone at war front. Imagine ke yo lọ sí Zambisa kí àmì lọ sí Zambisa forest. Ke wá sọ fún àmì yẹn wípé nítorí ó jẹ́ Christian àbí nítorí ó jẹ́ Muslim tó bá wá rí terrorist tó jọ ní ẹ̀sìn kan náà kó gbé ìbọn sílẹ̀. If you are not in my shoes, don't advise me. You all don't know my journey. You all don't know where I was coming from. Nǹkan tí mo ti endure lọ́wọ́ Ìyábọ̀ Òjó tó bá ṣẹlẹ̀ sọ́pọ̀lọpọ̀ yín wọ́n ti gbàgbé yín sí mortuary. As a matter of fact, Ìyábọ̀ Òjó has been evil right from a miserable mother's womb. But I can authoritatively place my hand on my chest that I was the first victim of Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó used me to become what she becomes today. Gbogbo ìwà ẹ̀ka tẹ́rí tí Ìyábọ̀ Òjó ń lò pátápátá yẹn Lizzy Anjorin ló fi build the evil tó dì yẹn. Ẹ wá jẹ́ ká wo Ìyábọ̀ Òjó nígbà tí kéèsì Ìjẹ̀ṣà ṣẹlẹ̀. Ẹ wá imagine nǹkan tí Ìyábọ̀ Òjó ti ṣe fún Lizzy Anjorin. Ṣé Ìyábọ̀ Òjó tó ti plan fún mi kí n tó meet rárá? Ṣé Ìyábọ̀ Òjó wọ́n dẹ̀ plan fún mi tán wá jí gold tí mò ń tà? Do you know what it means to become a gold merchant as an undergraduate? Ṣé as an undergraduate tó wà ní 200-300 level tán wá jí gold sí ẹ lọ́rùn pẹ̀lú aago tí àwọn èèyàn kó fún ẹ láwìn ṣé kò tó kéèyàn kú? And I survived. You all don't know what Ìyábọ̀ Òjó has done. I want you all to know that myself and Ìyábọ̀ Òjó's fight, it is not even Fola.
Fola will be the last victim tí Ìyábọ̀ Òjó máa gbé wá. Ṣé bí mo ń sọ̀rọ̀ Kudi fún yín, lady tó rán mú nínú kòfó Tinubu. Ṣé mo yọ ọdún tí lady yẹn bá mi gbé. Lady yẹn dàbí ìgbà tí Ìyábọ̀ mú manager kí lorúkọ bọ̀bọ̀ ẹ̀, manager Davido sínú WhatsApp group. Anytime tí n bá wo iye ọdún tí Ìyábọ̀ Òjó fi bá mi gbé, tí Ìyábọ̀ dẹ̀ tí mo ń wo iye ọdún tí Kudi, sorry not Ìyábọ̀, Kudi lady tó ṣe nání mi nínú kòfó Tinubu yẹn, anytime tí n bá imagine iye ọdún tó bá mi gbé nú ilé tí mi ò dẹ̀ mọ̀ pé ó wà pẹ̀lú Ìyábọ̀ Òjó. Now tó bá jẹ́ pé mi ò dúró dáadáa fún Mr. Lawal would have been, his enemy would have been in prison. Do you know how many years it took Ìyábọ̀ Òjó to plan all those things for people? Sherry, ẹ̀yin tẹ́ máa sọ wípé kí n ignore. Wallahi ẹ ń fira yín ṣẹ̀sín ni. Wallahi ẹ ń fira yín ṣẹ̀sín. That statement, tell Lizzy Anjorin to ignore. Ignore who? Do you want me to end up like Mohbad, or do you want me to end up like Ijesha, or do you want me to end up like Naira Marley? At least àwọn tó tí Ìyábọ̀ Òjó ti ṣe sẹ́yìn, tá bá sọ ẹ lè sọ pé rọ́ ni. Mẹ́ta tí Ìyábọ̀ Òjó ṣe lójú aráyé within 2 years lélẹ̀, Ijesha, Sam Larry, Naira Marley àti Mohbad. Mẹ́rin tí Ìyábọ̀ Òjó ṣe nìyẹn. Less than 24 months. Èwo nínú yín kéèsì mẹ́rẹ̀ẹ̀rin yìí, èwo nínú yín ló gbàdúrà fọ́mọ ẹ̀? Ọmọ Ṣaléwá Rótìmí Rájí. How are you, love of my life? You don't understand? Do you know what I have endured? Nígbà tí mo ń ṣe fíìmù, ẹ jẹ́ n tuntun béèrè lọ́wọ́ iṣẹ́ rí mi nínú fíìmù Ọdún Fárí. Ẹ rí mi nínú fíìmù àwọn ará Ìbàdàn rí, àwọn ọmọ Ìwà Adémọ́lá, ẹ rí mi nínú fíìmù wọn rí. Ẹ rí mi nínú fíìmù anybody wọn rí. Àwọn ará Abẹ́òkúta ibi tí mo ti kọ́ṣẹ́ gangan. Alásàrí rí fíìmù mi níbi tó ti edit ẹ̀. Alásàrí like edit, Alásàrí like acting ni. Ha, Pretty Gilly, ẹ má jealous. You don't know. Ó ṣe rí ọ̀rọ̀ social media yìí. Ọ̀rọ̀ social media ó dàbí ẹni tó wà lójú ogun ni. Tẹ́ wá sọ fẹ́ni tó wà lójú ogun wípé má jà mọ́, gbébọn sílẹ̀. Ìyábọ̀ Òjó ò níṣẹ́. Do you know how Ìyábọ̀ Òjó become broke today? Inú gbogbo ní tíátà pátápátá, Ìyábọ̀ Òjó ló ṣòbò lábàṣájù. Ìyábọ̀ Òjó ló dòdòkúdòjù. Ìyábọ̀ Òjó ló lọ gbowó kiri lọ́wọ́ àwọn politician. Have you ever asked yourself why Ìyábọ̀ Òjó did not make it? Àwọn ayé tí Ìyábọ̀ Òjó, àwọn ayé aburú tó jẹ́, ká ló tó bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Folúkẹ́ Dáramọ́lá kí n fi bẹ̀rẹ̀ lẹ́ni. Gistlover máa dẹ̀yìn lẹ́yìn Folúkẹ́ Dáramọ́lá fìgbà tí gbéyàwó ẹ̀ máa tó ká máa sọ nǹkan mi. Ẹ lọ ka history gbogbo àwọn onítíátà tó ṣègbéyàwó pátápátá, Lizzy Anjorin nìkan ló ṣe survive in mystery. Gbogbo ẹnu ni mo fi sọ. Ṣé Ràkúnmí Onígbáná ṣó ṣègbéyàwó fún ni? Àbọ̀ forùkà bọ́ lọ́wọ́. Pẹ̀lú ẹ̀, àgbésùn ẹ̀, ǹjẹ́ rí lọ́dọ̀ Ìyábọ̀ Òjó rí? Ǹjẹ́ rí ní pátí àwọn Ìyábọ̀ Òjó? Ṣé rí, ẹ má máa jẹ́ ká ṣe bí ẹni tó kàn lajú sílẹ̀. You see, if you are not a critical thinker, you can never make it. Sorry, nǹkan tó bá ń ṣẹlẹ̀ sí ẹ is enough for you to make it in life if you are a critical thinker. Ǹjẹ́ yín rí kí àgbésùn Ràkúnmí Onígbáná, ǹjẹ́ yín rí kó function bí ọkọ gidi lójú Ìyábọ̀ Òjó? Kò ní ṣeéṣe, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Kò gbọ́dọ̀ lójú Ìyábọ̀ Òjó kọ́, kì í ṣe àfi tó bá kú. Ẹ wo Bíọ́dún Òkèowó. Until ìgbà tí Bíọ́dún Òkèowó wá name drop Ìyábọ̀ Òjó ni Bíọ́dún Òkèowó tó ní sinmi láyé ẹ̀ pẹ̀lú ìgbéyàwó ẹ̀. The same Ìyábọ̀ Òjó
ló dó Musiliu kíní ó dó Musiliu kejì wọ́n padà wá fi Gistlover báyé àwọn Musiliu méjèèjì jẹ́ láì dárúkọ Ìyábọ̀ Òjó sí ni. Ibo lẹ́yìn ti rí onítíátà kan tọkùnrin kan fẹ́ tí blọ́ọ̀gì wá bẹ̀rẹ̀ sí ní blọ́ọ̀gì àwọn ọkùnrin yẹn láti bà image wọn jẹ́ Ìyábọ̀ Òjó nìkan ní industry. Sórí òdìjọ́ tẹ́ ẹ bá wò wípé èmi náà máa dépò tí Lizzy dé yìí. Sórí ìjọ́ tó bá tún wò pa ipò tí Lizzy dé èmi náà máa débẹ̀. Tó bá wá fẹ́ débẹ̀ tó tọ́ wàá máa wò pé tí n bá dépò tí Lizzy dé báwo ni mo fẹ́ jagun ṣẹ́gun irú Ìyábọ̀ Òjó àti Esabod. So what you are prepared. A lot of you saying he no like Auntie Diola, when you met me, you saw another personality entirely. Bí Ànábì ṣe operate nìyẹn. Bí Jésù ṣe operate nìyẹn. You don't understand? It is not good for people. As a matter of fact, sharing nǹkan tẹ́yin rí yẹn, àwọn tó ń bá mi rajà nìkan ṣoṣo ni máa fẹ́ jẹ́ kó rí amazing side of Lizzy yẹn. Sórí amazing side of Lizzy yẹn ó dàbí obì tó gbóni tírú Ìyábọ̀ Òjó àti Esabod ò gbọdọ̀ rí. See, let me tell you something. You all don't even understand the fact that there are some things that I do on this cyberspace and it's a strategy. Ṣé ẹ mọ̀ pé tí n bá dákẹ́ irú Ìyábọ̀ Òjó àti Esabod wọ́n á rò pé kí làwọn lè ṣe fún ó dá tó mi bá tẹ̀yìn wọ̀ gbí lẹ́nu ta lẹ fẹ́ ẹ wo kú Mohbad nsìn ẹ wo bí Ìyábọ̀ Òjó ṣe palẹ̀ mọ́ ẹ tó lọ pin ẹ̀ mọ́ innocent person lọ́rùn just because Mohbad could not tell people ntójú òun rí nígbà tí Ìyábọ̀ Òjó àtọkọ ẹ̀ gbé lọ UK. Question kan là ń béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó nsìn wípé owó iṣẹ́ tẹ́ ẹ san fún Mohbad ibo lẹ sọ sí wà rí pé Ìyábọ̀ Òjó àti àgbésùn ẹ̀ wọn ò lè sọ síta. Láàrin èmi àti ikú Mohbad ò kì í ṣe ojú lásán. It was not ikú Ọlọ́run. That boy was taken for a purpose. Whose purpose? Royalty and the property he bought purpose. The moment you buy a okay, ẹ jẹ́ kí n tún sáré gbé intra báyìí. Egbe ọrùn òkú, egbe ọrùn kò kú o. Nígbà tó ń suffer. Nígbà tó ń fi ìró kan lọ gbàdúrà lórí òkè Ẹ̀rìmọ̀. Egbe ọrùn òkú. The moment Egbe ọrùn build a mansion, Egbe ọrùn died. So strategically, the mansion killed Egbe ọrùn. The people that wanted Egbe ọrùn's property. And the moment Egbe ọrùn died, people that frustrated that lady to journey of no return. I saw an elderly pastor, Wòlíì. He came online and he mocked the vulnerable moment of Egbe ọrùn. Bàbá tó jáde tó bẹ̀rẹ̀ sí ní fòkó Egbe ọrùn ṣẹ̀ sí yẹn. Ẹ rántí pé ọ̀tá ni wọ́n nígbà tí Egbe ọrùn wà lójú ayé. Bóyá tó bá jẹ́ pé Egbe ọrùn bẹ̀rẹ̀ sí ní name drop àwọn tó yẹ kẹ́ ẹ fura sí bóyá kò bá wà láyé. Ibi tí mo bá délé ni mo lè kéré lọ́jọ́ orí. Àmọ́ àgbàlagbà ni mí spiritually. Ẹ gbọ́ mi bí Rúkà Gawat ṣe kú gbàrà. Ẹ wo àwọn mùsùlùmí tó sáré jáde tán wá mọ́kè òkú Rúkà Gawat. Lára àwọn ọ̀tá Rúkà Gawat ni kí Rúkà Gawat tó kú. Kí ni wọ́n fi sorú Rúkà Gawat lọ́wọ́? Mùsùlùmí ni ẹ́ tógun bá ṣẹlẹ̀ máa kírun lóru. Ṣé nígbà tógun ṣẹlẹ̀ sí Ànábì? Ṣé Ànábì ń kírun lóru? Ṣé Ànábì ò lọ pọ́n idà ẹ̀ kò fèsì ogun? Imagine if I had kept quiet. Imagine numbers of bloggers that will be staging shows for me. Even you, Madam Diola, you will not have that courage to step into my store if I had not been speaking up. Auntie Diola, o mọ nǹkan tó ń pè l'entrepreneur ni. O mọ nǹkan téèyàn fi ń tajà ni. O mọ nǹkan téèyàn fi ń tajà. Owó kọ́ nìyàn fi ń tajà. Ọlá kọ́ nìyàn fi ń tajà.
ẹwà kan nìyàn fi ń tajà. Kéèyàn kan mo fẹ́ wo èèyàn kan tó máa gbà lọ́sàn yìí kí la máa fi ń tajà. Kí la lè fi tajà èèyàn mi? Kí la lè fi tajà? Excuse me. Kí la lè fi tajà? Ẹ má bínú, olórí burúkú lílé. Kí la lè fi tajà èèyàn mi? As an entrepreneur, kí ló lè fi tajà? Kí ló lè fi tajà? Wàláhì gbogbo yín lẹ ṣì. Gbogbo yín lẹ ṣì. Gbogbo yín lẹ ṣì. Gbogbo yín lẹ ṣì. God bless you. Silent misadmission. God bless you. Do you know, as an entrepreneur, the only thing that sells your market most is your name. Your name is your brand. Know that and know peace. As an entrepreneur, your name. Your name. Now, do you agree with me? Your name. It is not outspoken, it's not loyalty, it is not good character. You can open a shop without people knowing that you own it. It is not conscience. It is not good attitude. Humility is just your own personal your identity. Woman, humble. Humility doesn't sell market. You can have a company and people will not know your name. Your name. Now, the little you know, let's start from 2019. Iyabo Ojo under Gistlover started with my enemy was into cocaine, and it was Iyabo Ojo selling cocaine from 2019. Imagine efforts they pulled together to secretly video me when I was attached, when I was in Arch. As an entrepreneur, that video they later released under Amebo. That video. Do you know that that video is worse than Idumata's video? Did you know? Okay, under Gistlover, why did Gistlover collected the document of my house? Because Gistlover wants to blackmail me. That was not the owner of the house. That a man bought the house for me. But the same Iyabo Ojo rented an apartment, a semi-detached apartment, and he did not make it to Gistlover. Do you know? Sorry, ọ̀rọ̀ tí mo sọ, ẹ̀dá tí ò bá ṣẹlẹ̀ sí kò lè yé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín tí àwọn ọmọkùnrin yín kú tẹ́ ẹ̀ mọ̀ kú tó pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín tí àwọn ọkọ yín kú tí ẹ̀ mọ̀ kú tó pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín tí àwọn ọmọbìnrin yín kú tí ẹ̀ mọ̀ kú tó pa wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ yín tí àwọn ìyàwó ilé yín kú tí ẹ̀ mọ̀ tó pa wọ́n. Ṣé mọ̀ pé some of them are being blackmailed by a top secret known to them alone. Ẹ̀yin ẹbí ará ẹ̀dẹ̀ ní mọ̀ ẹ kò gbọ́ pé wọ́n kú ni. You see, it's high time people start paying attention. Pay attention to your children, pay attention to your husband, pay attention to your wife. Kí ni video tí wọ́n yà ní Mecca fún mi? Don't secretly video me. Tí Gistlover wá kọ pé wọ́n ti mú ọ̀tá mi ń gbé cocaine. Do you know what my enemy? Tó bá mọ̀ nǹkan tí ọ̀tá mi lose. Tó bá sọ fún mi pé kí n ignore. If I did not even say anything. In fact, telling me pé kí n ignore ṣó mọ̀ kó lè gbé ègún àti èpè. Ó dẹ̀ ní mọ̀
gbọ́dọ̀ bí ló ti gbígbó àtẹ̀pè even without me saying anything oh dẹ̀ nímọ̀. You don't tell an adult, most especially successful people, you don't tell them how to run their businesses. You don't know where they are coming from. You don't know where they are going to. You don't even know what's up with them. Like Madame Diola Nisin, I don't think she knew anything. She does not know anything. She just saw, Lizzie is talking online. Show me what mo lose. Let me give Monimus. Mo fún any few weeks to few months. Shori un tó sọ mí di speaker. Tó fi rò pé ó fẹ́ join wọn. A kàn ẹ́, wá ké wá yọ àlà, wá sunkún kíkorò. O ní fọ́ tó máa fi jáde láyé o máa ya dìgbòlugi ni. Monimus. Shori gbogbo yín tẹ́ bá wá fún mi nísìn. Ẹ kò wá forí kó èpè ọ̀fẹ́ ni, èpè ọ̀fẹ́ àti ègún. You don't even know. Lizzie àná lẹ pé, Lizzie ìjẹta tẹ́ ń bully lẹ pé. You all can't even imagine Lizzie of today. It takes ẹni tó ní ìyá gidi láàrin yín ló máa pé ọmọ ẹ̀ sẹ́yìn pé ọkọ mi má lọ bẹ̀ yẹn rárá. Let me tell you what happened to me 2019. I have said it before and I'll say it again. I'll say it again. As at 2018, 2017, that time that I used to dance, top people in this Abuja, I give them abayas. Remember, I saw abaya. I sell laces, but I was majorly into abaya. If you remember, 2016, the moment Iyabo Ojo saw that they came to do birthday for me, you all remember, one of my long friends, Simo Soto, and friend, mo mi gba ti man kiri rice. Ṣé rántí, couple with, mo man empower àwọn èèyàn fún àwọn èèyàn lọ́kadà. Ẹ rí pé moment mo man fún àwọn èèyàn lọ́kadà ni Gistlover wá bá mi pé kí n fún òun lówó, òun fẹ́ rọ̀kadà. Ńgbà tó yá Gistlover tún wá bá mi pé kí n fún òun lówó, òun fẹ́ ra Uber. Tẹ́ bá rántí dáadáa, later ni wọ́n text mi bá wọ́n fẹ́ pa ọ̀tá mi. Ṣé rántí dáadáa bá wọ́n fẹ́ pa ọ̀tá mi. Tẹ́ bá rántí tí Gistlover fi sọ pé kí má gbé message yẹn lọ sọ́dọ̀ ọ̀gá ọlọ́pàá. Do you know what happens? Number one, my enemy becomes so unrest. Security wise, my enemy started. I mean, mom will jẹ́ kí n sọ fún yín, jẹ́ kí n explain it fún yín. Ṣé rí moment tó text mi pé wọ́n fẹ́ pa ọ̀tá mi. Ẹ̀rù bẹ̀rẹ̀ sí ní bà mí. Mi ò lè jáde mọ́. Mi ò lè ṣí ṣọ́ọ̀bù mi mọ́. Mi ò lè rìn mọ́. Mi ò lè gbé aago ọ́fíìsì mi mọ́. Ṣé rántí nígbà yẹn ṣá? Ẹ rántí. Inú ẹ̀ ni Dorcas tí ń bully mi. Tí Dorcas sọ pé mo fi òkú màmá mi, mo fi ṣògùn owó. Tí Ìyábọ̀ Òjó àti Níkẹ́ tó ń gbé lọ́dọ̀ mi tó lọ pè sọ́dọ̀ Dorcas. Boy sọ pé mo fi ọ̀tá mọ́mì mi ṣògùn owó. Ṣé mọ̀ èmi nìkan ni mọ́mì mi bí adẹjọ́ wà papọ̀. Do you know that statement tí Dorcas sọ? Dorcas tí ìyá ẹ̀ Adéyínká máa mọ sàárì ẹ̀. Do you know that statement tí Dorcas sọ ní 2018 yẹn? You see, you come online, you have your life. That is why I don't stage show for people. And I don't put my mouth in people's matter. Because, mo yí tó máa sọ. Tí o máa fi gbomi jẹ́ kíkorò lójú èèyàn. Mọ̀. That is why I won't go for you. But tó bá wá fún mi. Tí ẹ máa tán. Ṣorí nǹkan tó ń ṣe fún mi yẹn. Nǹkan tí Ìyábọ̀ Òjó ti ń ṣe fún mi tipẹ́tipẹ́ yẹn. Àti Tẹ́sábọ̀dù ṣe àti tí Dorcas àti Sọjí ṣe yẹn. Gbogbo ẹ̀ ní máa kó lé ẹ lọ́wọ́ lẹ́ẹ̀kan náà gbì. Ó yá, jájọ máa ràn. The moment Níkẹ́ tí mo gbà sínú ilé, tí mo fún lóúnjẹ, tí mo ṣàánú fún, tí mo fún ní fame, tó pè sọ́dọ̀ Dorcas, tí Dorcas àti Ìyábọ̀ Òjó àti Níkẹ́ tán wá ń sọ̀rọ̀ pé mo fi mọ́mì mi ṣògùn owó. Ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ màmá yín tẹ́ wà bí báyìí. Téèyàn bá sọ fún ẹ pé o fi yẹ ṣògùn owó, how would you feel? And you cannot come online to come and tell Nigerians. Inú ẹ̀ náà ni Gistlover ti sọ wípé ọ̀tá mi fi ń pu ọ̀tá mi ṣògùn owó.
ṣó ti ẹ̀rí náà ṣó rí moment tó sọ pé ta mi fi wùn ṣògùn owó náà gbogbo àwọn ọkùnrin tó ń pè ẹ́ wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀ ní o wọ́n fẹ́ ní o wọ́n fẹ́ everybody àkọ́kọ́ tiẹ̀ kọ́kọ́ gbáyé ẹ̀ ní blocking náà everybody tiẹ̀ kọ́kọ́ máa gbá màmá ẹ̀ ní block àtọkùnrin tó ti fẹ́ o àtọkùnrin tó ò fẹ́ o àti tó ń tòsí ẹ o títí mọ́ àwọn ọkùnrin tó ń bẹ́ẹ̀ rajà wọ́n á kọ́kọ́ sá lọ ná fún pé òfin wùnpọ̀ ẹ̀ ṣògùn owó. Dorcas Ìyábọ̀ Esabod gbogbo ìṣòro ìgbà tẹ́ ń sọ àwọn ọ̀rọ̀ yìí ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ẹ fi ń yọ ọmọlúàbí kúrò lára èèyàn. Now mo wá lọ Mẹ́kà Gistlover send video sí mi Gistlover di pé ọmú mi lẹ̀ Mẹ́kà bí wọ́n mú mi lẹ̀ ẹ̀jẹ̀ kọ́kọ́ gbé lára mi náà èmi mo ní yes wọ́n mú mi sílẹ̀ ó ní ṣe bí you are with drugs mo ní God forbid mo ní I've never seen drugs in my life Gistlover kọ ju video tó release London amebo ẹ ó kọ ju sí mi ni ó ní I'm about to post this now mo ní Gistlover I have never seen drugs in my life mi ò dẹ̀ rí drugs rí tòótọ́ mi ò mọ abẹ́rí mi club rí ẹ̀yìn èèyàn ẹ̀rí mi kí mutí rí mi lo drugs rí mi jáde mi lọ́rẹ̀ẹ́ iṣẹ́ mi ni mo ń ṣe ní Mẹ́kà mo dẹ̀ lọ sínú toilet mo dẹ̀ bẹ̀ sí ní sunkún mo dẹ̀ fẹ́ commit suicide ní toilet Gistlover wá ń bá mi dúnàdúrà pé tí mi ò bá fẹ́ kí fídíò yẹn kó jáde síta kí n mú wá. Have you ever paid ransom before? Have you ever? Do you know that most celebrities that died, some of them took their life through Gistlover? And that thing, I will never forgive this government for not tracking down Gistlover. Sorry, àti gbogbo government tó ti wà ní gbogbo ìgbà tí Gistlover, because the government watched Gistlover killing a lot of youth. Ṣẹ́rí fóònù yóò ní pẹ́ kú ẹ̀rí 14% péré. Do you know how many celebrities tó ti gbógun jẹ? Mo ní Gistlover, but I was helping the old ones in that camp. I never knew the person tó ń bá mi sanwó fún Gistlover. Mi mọ̀ pọ̀ rẹ̀ Ìyábọ̀ Òjó tímọ́tímọ́ ni. Ọ̀rẹ́ tèmi tímọ́tímọ́ tó máa ń bá èmi lọ san ransom lọ́dọ̀ Gistlover. Until ìjọ́ tí mo rí òun àti Ìyábọ̀ Òjó lọ́dọ̀ Daddy Freeze. Imagine seeing your friends that is helping you paying ransom to Gistlover with Ìyábọ̀ Òjó under Daddy Freeze. Do you know that if I was not strong enough, do you know that it's enough for someone to take her life? Pé kó para ẹ̀. Guys, ṣé rí ọ̀rọ̀ tí mo sọ yìí kò lè yé yín story mi létí tí yín èmi ló ṣẹlẹ̀ sí èmi ni mo mọ bí tí mo ti ń bọ̀. Sórí ìwọ tó mọ bí tí Ìyábọ̀ Òjó ti bẹ̀rẹ̀ ogun tó ti pilẹ̀ ogun tó wá tẹ́rí sí tó lóun gbèjà Ìyábọ̀ Òjó. Sórí gbólóhùn tí mo sọ yẹn pé àdàbí tó bá jẹ́ kó ti tọ́ ní Ìyábọ̀ Òjó gbé wá tó bá mọ ìtumọ̀ ẹ̀ wàá mú eré kódà wàá delete social media handle ẹ̀. Ṣé bí Ìyábọ̀ Òjó tó lọ ṣe Yínké tó rẹ́rìn lẹ́rí? A ní gbogbo yín tẹ̀ ń tẹ̀lé Ìyábọ̀ Òjó sẹ́, gbogbo yín lẹ máa fojú sunkún ọmọ. Gbogbo yín náà máa gbé òkú àwọn ọmọ yín wá bá yín nílé dìgbàdìgbà. Àdàbí àyàfi tí ò bá sí Ọlọ́run ló kù. Ṣé rí àwọn nǹkan tó ṣẹlẹ̀ dá some things mi ho anybody explanation ìwọ tó bá fẹ́ forí képe máa wá forí koko kan mi tèmi ṣá ti máa ṣorí le tèmi ṣá ìwọ ló mọ̀ ìwọ ló gbórí ẹ wá máa fi gbé pè
ìwọ ló lẹ́lẹ́dẹ̀ tó fi ń gbé pé kò kàn mí tèmi ni wípé àti ìgégùn yẹn fún yín níbí bá a ṣe ń sọ pé gbogbo ìṣẹ̀dá tó bá rajà lọ́wọ́ mọ́nímọ́sì wọ́n máa fi ọwọ́ gbé àwọn ọmọ wọn sí ǹjẹ́ yìí rèèyàn gidi kó lọ sọ́dọ̀ mọ́nímọ́sì ṣé ọ̀dùnkún mọ́ṣúárì èyí tó ń tọrọ bá rà èyí táyé ẹ̀ ti bàjẹ́ yẹn ṣé yẹn lèèyàn tó máa lóun lọ patronize mọ́nímọ́sì tí wọn náà máa wá ṣé wọ́n rí èèyàn gidi kó lọ patronize mọ́nímọ́sì Lizzy Anjorin gégùn fún mọ́nímọ́sì kò gégùn fún mọ́nímọ́sì kò sí ẹ̀dá kan tó fẹ́ jèrè ọmọ títí ẹ̀ tá lóun lọ rajà lọ́wọ́ mọ́nímọ́sì because an average person tọ́lọ́run ti gbà fún nínú ayé you will all know the consequence of anything tá bá ṣe. Now Ìyábọ̀ Òjó ń ṣe kíní fún mi ó ń ṣe kíní fún mi mo wá wò pé mo bá tí mo lè sọ fún yín nìyẹn o mi lè sọ yìí tó pọ̀ o ní mo lè sọ nìyẹn mo bá wò pé tí mi ò bá marry Gistlover ti gba dọ́kúmẹ̀ntì ilé mi búlì yẹn wá gbogbo yín níjọ́ tí mo gbé chatemi àti Ìyábọ̀ Òjó jáde tí mo send àwọn links tó ń búlì mi sọ́dọ̀ Ìyábọ̀ Òjó ẹ rí pé kò reply àmọ́ ń gbà tó lórí burúkú yẹ tó ṣe èrè ṣánkú kí lẹ rí tí Ìyábọ̀ Òjó ṣe ó wá ẹ rí pé ó wá ní káwa wá síbi òkú ìyá òun ohun tó mú Ìyábọ̀ Òjó wá rẹ́ǹtì ilé sínú estate tí mo ra lé sí tí Gistlover dẹ̀ gba dọ́kúmẹ̀ntì ilé yẹn lọ́wọ́ mi ẹ̀yin tẹ́ bá sọ pé kí n má sọ̀rọ̀ mọ́ ẹ má forí gbé pé ẹ má forí gbé ṣé ẹ fẹ́ràn ayé yín ni ṣé ẹ kò love ayé yín ni ìṣe kẹ́ máa wo bí géèmù yẹn ṣe ń bọ̀ ká lẹ́yìn tẹ́ máa ní kí n ignore ọjọ́ tí Mohbad ti kú kàkà kẹ́rọ bàbá Mohbad lọ́wọ́ ẹgbógun ẹbá tí ẹ̀jẹ̀ ni láti jó táṣírí Ìyábọ̀ Òjó ti tú bó ṣe secret DNA fún Liam èwo nínú ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dìde tẹ́ condemn tí Ìyábọ̀ Òjó ṣe ṣé irú yín lè máa ní kí n dákẹ́ ẹ má fẹ́ ń forí gbé pè ní now wọ́n wá tọ́jú fídíò yẹn ẹ rí pé Gistlover sọ fún mi wípé Ràkúnmí bímọ ṣé rántí inú mi tún dùn sí probably she was expecting negative reply from me inú ẹ̀ náà ni Gistlover ti sọ fún mi pé ọmọ kan tí mo close mọ́ ìtorí ẹ̀ náà ṣe kò kàn mí àwọn ṣe baby shower mo nínú mi dùn she was expecting negative replied ẹ wo conversation èmi àti Gistlover tí mo ti display fún yín so far so good. èyí tí mi ò lè gbàgbé jù tí mo mú mọ́ra tí mi ò sọ nǹkan ẹ̀yin kọ́ lè máa sọ fún mi pé gbogbo ẹ̀rẹ̀ kan nìyàn fèsì ìyálàyà yín kọ́ ló máa sọ fún mi Lizzy yáre ògbọ̀rọ̀ olórí burúkú lẹ́yìn tẹ́ ń sọ bẹ́ẹ̀ ti ṣòfò ọmọ ẹni tó ń bá èmi san ransom fún Gistlover ọjọ́ tèmi rí pẹ̀lú Ìyábọ̀ Òjó tọ́jọ́ wá ṣe 3-way calls pẹ̀lú Daddy Freeze èwo nínú yín ló lè dákẹ́ kó dẹ̀ máa attack ẹni yẹn èwo yìí tó bá lè ṣe nù yín kó jáde pé òun lè ṣe èyí tó bá lè ṣe nínú yín ó wá jẹ́ time tí mo ṣẹ̀ṣẹ̀ bímọ do you know what it means ọ̀rẹ́ ẹ tí tó ń pẹ́ mi ti mọ̀ Ìyábọ̀ èmi mọ̀ pé Ìyábọ̀ Òjó ló ń ro gbogbo dán yẹn èmi mọ̀ pé Ìyábọ̀ Òjó ló ń ṣe gbogbo orí burúkú yẹn lọ́ndà Gistlover èmi mọ̀ but ta la fẹ́ sọ fún do you know what it means ọ̀rẹ́ ẹ tímọ́tímọ́ tó lọ bẹ́ẹ̀ san ransom kó o wá rí pẹ̀lú àwọn kidnapper yẹn can you survive it? Can you stop telling victims how to handle their life? Stop telling victims you are not in their shoes. Nígbà tí sister mi máa sọ̀rọ̀, ó ní ìgbà tó ń dọ́dọ̀ mi, ó ní tó ń rí yàtọ̀ pátápátá. Ó ní gbogbo àwọn aninilára mi, ó ní wọn lè afford window shopping. Àti Déọlá tó ń sọ̀rọ̀ yìí ó ní wọn ò lè Lizzy tẹ́ mọ̀ lórí social media ó yàtọ̀ sí Lizzy ojú ayé I just have to do what I have to do to survive
tó bá jẹ́ pé irọ́ ni Lizzy ń pamọ́ Ìyábọ̀ ibẹ̀ eré ohun tí Ìyábọ̀ àti Gistlover ṣe fún Ìjẹ̀ṣà sí láyé ńgbà yẹn ẹ wo bí tí Ìyábọ̀ àti Gistlover ẹ wo bí tó lọ tọ́jú Ìjẹ̀ṣà sí nígbà tí Ìyábọ̀ máa sọ̀rọ̀ ó lóun rí Ìjẹ̀ṣà tó ń láìka kò kí ń ṣe pé Ìjẹ̀ṣà rèpò ó ní Ìjẹ̀ṣà ń láìka you all don't know what they've done ẹ fi èmi àti wọn sílẹ̀ tá bá wá ríru mọ́nímọ́ọ̀sì yẹn á ṣe àtà tí yẹ